tí bá wá tú kálukọ́ lọ́mọ ìyá bátànì rẹ̀ sínú ẹ̀. Ànábì Ọlọ́run tí ń ṣe bàbá ńlá wa àgbà ànábì Ádámù alayhi salatu wassalam. Òun ló sàsọ́ọ́lẹ̀ fọ́mọ rẹ̀ tọ́jà bí kan rẹ̀ tí sànábì Ṣísù. Ànábì Ádámù wọ́n ló bí méjì nígbà ogún. Ọlọ́run wá bò ní ẹyọ kan dondo lé lórí kọ́ máa jẹ́ gbogbo wọn. Bi khamsati ashiya. Ànábì Ádámù ti ṣe bàbá ńlá ọlọ́wọ́ sàsọ́ọ́lẹ̀ nǹkan márùn-ún. Ó sọ fún ọmọ ẹ̀ tí ṣe Ṣísù wọ́n ní wá ọmọ fẹ́ sàsọ́ọ́lẹ̀ nǹkan márùn-ún pọ̀ tó bá tọ́jú nǹkan márùn-ún yìí. Wa amarahu an yusiya biha awladahu min ba'di. Ó ní gbogbo tí mo wá fẹ́ wí fún yìí tó bá kú láyé tó jẹlé ayé tiẹ̀ tán. Sàsọ́ọ́lẹ̀ fáwọn ọmọ àwọn àrọ́mọdọ́mọ tiẹ̀ náà káwọn náà ó lò lẹ́yìn rẹ̀. Awwaluha. Àkọ́kọ́ náà ni pé Ulil awladika. ó ní bá ń sọ fáwọn ọmọ rẹ̀ tó bí. La tatma'innu lid-dunya. Ó dùn mí ibo ni Túndé lọ ná. Ọmọ ṣe o. Ulil awladika. Àti Túndé àti Tájù níbo wọ́n wà. Ulil awladika. Alájà wa rísíkì yàtọ̀ rísíkàtù nǹkan. Ulil awladika la tatma'innu lid-dunya. Ibi mo fẹ́ sọ̀rọ̀ sí yìí, bàbá ńlá wa Ànábì Ádámù lọ sọ fọ́mọ rẹ̀. Ó ní sọ fáwọn ọmọ rẹ̀ ṣe kìlọ̀kìlọ̀ fún wọn nípa nǹkan márùn-ún. La tatma'innu. Àkọ́kọ́ sọ fún wọn yìí pé kí wọ́n mọ̀ wáyé mọ́ yá. La tatma'innu lid-dunya. Kí wọ́n mọ̀ fọkàn balẹ̀ lórí ayé tó ráyè ò sí fàyà balẹ̀ lé lórí. Fa inni tma'annantu bil jannati al-baqiya. Ó ní báyìí ìdáná ṣe jẹ́ ilé ìgbádùn tó jẹ́ ilé tí máa ń ṣẹ́kù. Bó ṣe jẹ́ báyìí ìdáná ṣe jẹ́ ilé ìgbádùn tó ń fi Párádísè jẹ́ ibi tí máa ń wú gbogbo èèyàn lọ. Ó lè mi Ádámù. Ó ní mo fọkàn balẹ̀ pẹ̀lú gbígbénú àlìjánà níjó ní. Fa akhrajani Allahu minha. Bí mo ṣe fara balẹ̀ sáà ìdáná tó Ọlọ́run tì mí lọ́pọ̀pọ̀ kó mẹ́. Ilé tó tún dá ajayé lọ. Tó tún dá ajayé lọ. Èmi àti ẹ náà àwọn ọmọ olóòkú nìkan kan mọ̀ ń bá wí. Wọ́n náà yìí tó wáyé mọ ìyá yìí ti tó gẹ́. Ṣé wá sí ẹ fáwọn ọmọ tiẹ̀ náà? Sọ fún àwọn ọmọ tiẹ̀ náà. Tó o bá ti rí. Àdéhùn ta kà láyé nì sí pé ọ̀pọ̀lọpọ̀ òbí gan ni ó ti ọmọ síta. Yóò mọ sọ fún pé jóná. Orin táwọn ẹgbẹ́ rẹ̀. Àṣìdá. Ó rí táwọn ẹgbẹ́ ó rí bínú báàdù kẹ́sẹ́ máa múra ni òun ọ̀pọ̀ àdìrẹ́ rẹ̀ báyìí ọmọ rẹ̀ ní títí báyìí. Wọ́n náà máa wọ ṣòkòtò máa pa fúrọ̀ rẹ̀. Ọ̀la òbí sọ bẹ́ẹ̀ fọ́ máa wò. Wàláhì tàláhì. Ọ̀pọ̀lọpọ̀ òbí lọ sọ ọmọ ẹ̀ dídakúdà. Tọ́mọ rí ọ̀bá tí ìrànwọ́ wá mú wá fún ọ lónìí pé bá dádì ní ẹgbà, mọ́mì ní ẹgbà, má ti síta. Táwọn ẹgbẹ́ rẹ̀ sì ń ṣe bẹ́ẹ̀. Táwọn ẹgbẹ́ rẹ̀ sì ṣe bẹ́ẹ̀. Àsìkò kálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Ìtí ó kàn bí ọmọ sọ fọ́mọ ẹ̀ ní pẹ̀lú ògùn ọ̀rọ̀ lẹ́ Àsàkẹ́. Àyìnlá ọmọ abímọ́ta mọ̀rọ̀ ní ọmọ epo ogún kì í dáadáa kó ṣe kó kì í kọ́ wá sọ fún mi pé mọ́ sáré àsápajúdé kíní yọ padà dáa. Wàsáníyà. Ó lẹ́lẹ́kejì. Qulilahum la ta'alu bi hawa nisaikum. Ànábì Ṣísù ó ní bàbá òun ti ṣe Ádámù sọ fún un wípé La ta'alu. ẹ bàbá ara fẹ́nu ẹ gbìyànjú ẹ ṣọ́ra níbi kẹ́ ẹ máa gẹ́ sí obìnrin. La ta'alu bi hawa nisaikum. Ẹ ṣọ́ra pẹ̀lú máa kájẹ́ sí pé ọ̀rọ̀ tíyàwó rẹ bá ti sọ fún ọ kódà ibi tà sẹ́mi kọ́lọ̀ ń dá àwọn ọkùnrin wọ́n dá wa bó ṣe dá wa bàbá mi ẹ dákun kílẹ̀ máa pe ọkùnrin rí ẹni ọkùnrin làdá àbí ẹ̀kọ́ ẹ̀ka yìí nígbà ọlọ́run wọn wá ṣeun ọba mọ̀ọ́mọ̀ ọ̀yin àwọn kan tì wá pọ̀ bá lọ́ọ́ jáde àbí bẹ́ẹ̀ lọ ọlọ́run ní àwọn kan tì wá wọ́n jẹ́ mọ àdámú. La ta'alu bi hawa nisaikum. Dáadáa tẹ́lọ̀ mi ò lè ṣe bẹ́ẹ̀ nìkan ẹni tíyàwó rẹ̀ bá tì í sílẹ̀ yóò sì ṣe. Fa inni amiltu bi hawa mura'ati. Wọ́n ní wọ́n bá rí ọmọ ìyá mi ẹni wọ́n bá fẹ́ ṣàṣeyọrí. Mọ̀jẹ̀ ọjọ́ pẹ́ sí obìnrin lọ́mọ ọgùn. Kìí ṣe gbogbo ọ̀rọ̀ tíyàwó rẹ̀ bá sọ náà ló máa tẹ̀lé máa yí ẹ̀ wò. Ọmọ náà kọ́ lọ́mọ tẹ̀lé o. Obìnrin míì lọ da inú lérú. Ilé ọkọ ẹ̀.
ṣé ẹyẹ ìjọba lájọ òwú bí ẹsẹ̀ máa ń wò yí gbogbo gbà mọ́ máa ń wò wọ́n gbogbo gbà ẹ̀yin ò kíyèsí ni. inú baba alágbájá ò dá sí ẹ̀yin ọmọ rẹ. bàbá alágbájá ìyá tàmẹ̀dù kò sígbà tẹ́ lo oko tí wọ́n ní máa sọ̀rọ̀ yín lẹ́yìn ẹ mọ̀ gẹ̀ẹ́sìn irú wọn bẹ́ẹ̀. fáyín ní àmìlítù bí àwa mọ̀ra àti. Ànábì Ádámù wọn sọ fún Ànábì Ṣísù ó ní èmi Ádámù tí ṣe bàbá ńlá yín ó ní mo fi ìfẹ́ ẹnu tọ́jẹ́ tí ìyàwó mi mo fi ṣìwà wù mo fi ṣìṣe. wọ́n kẹ́lí tù mí náà ṣájára. ó ní kí wọ́n ní nǹkan náà bọ́ọ̀ bá mọ̀ ọ́n ó ní ìyàwó mi ló mú mi jẹ nínú èso tọ́lọ̀ ní amọ̀sùn mọ́. wàláhì ọtí ní nàdá mọ́tò. èso ìwọ̀ tí wọ́n ní àmọ́ jẹ ìyàwó mi ló ní jẹ ẹjẹ́ ẹjẹ́ àrẹ kò sí kankan ẹ má jẹ ajẹ́jú ẹ̀ kan lọ dé. ẹjẹ́ adìrẹ̀ ṣẹ̀ṣẹ̀ o. wàtálísà. ìpàdélẹ̀ kẹta. wúlílà hàn. ó ní sọ fún wọn. wúlò àmàlẹ́ túrí dùnàwó. ó ní gbogbo sẹ́kọ̀. àmì bàtà o. ó ní sọ fún àwọn ọmọdéọmọ rẹ pé gbogbo sẹ́tẹ̀ ẹ bá fẹ́ ṣe ẹ máa wo kí ni tí ó gbẹ̀yìn rẹ̀. fansuru àmì bàtà o. kí ni tí ó jẹ consequence rẹ̀ kí ni tí ó jẹ outcome rẹ̀. mo lọ̀rọ̀ darí sí. fa ìní. ẹ máa wò gbẹ̀yìn ọ̀rọ̀ kẹ́ tó fọ́ ẹ wò gbẹ̀yìn iṣẹ́ kẹ́ tó hùwà. fàyínní lọ́wọ́nà fọ́rítù àpìbátàlẹ̀ àmúrí. ó lè ní Ádámù tó bá jẹ́ pé mo bá wo kí ni ó gbẹ̀yìn ọ̀rọ̀ wa pẹ̀lú èso tá a jẹ ni. làwọn yóò síbò ní máa aṣọ ọba ni. ó ní tó bá mi ládàáwò yóò ní bá mi ní ìdí ẹni tí wọ́n ti rọ́pọ̀pọ̀ kúrò nínú ilé Ìbàdàn. gbogbo ẹni tí ọba ti fẹ́ mọ kábàámọ̀ tí ò sì fẹ́ kábàámọ̀ wọ́n pọ̀ ju bó ṣe yẹ lọ. ó sọ̀rọ̀ gan náà máa wo gbẹ̀yìn rẹ̀ mẹ́jọ ọjọ́ lójú wípé ọmọ ọ̀rọ̀ sọ ọ̀rọ̀ tó rò pọ̀ ọmọ sọ̀rọ̀ fíìsì sọ. wàláì dàdím tẹ́yà bá ti ní lẹ́mìí pé òun mọ̀ ọ̀rọ̀ sọ yóò sì máa sì wí yóò sọ tí ọ̀ yóò sọ. ẹja mú mẹ́tẹ̀ẹ̀ta yìí dání. tàyókù gàgà kan. ok sir. ọmọ kò wọ́n bu wa ni. olúbùkún bí ṣe ń. tọ́kàn yín bá ti ṣe ìlà yìí lo ẹlẹ́gbẹ̀rin nù àbí. tọ́kàn yín bá ti ṣe ìlà yìí lo lórí ọ̀rọ̀ kan lórí ìṣesí kan. fàjítẹ́lì bú. bóyá nínú ẹbí ni bóyá nínú ará ni ẹ wà ń bẹ̀ láàrin ọgbà ni. ó wá wáyé kó ẹ wọ́n fẹ́ parí ìjà. àbí wọ́n fẹ́ ṣàtúnṣe. ọkọ fẹ́ sọ̀rọ̀ kan jáde. àmọ́ ọ̀kan fẹ́ sọ jáde ọkàn rẹ̀ ń jẹ́ ọ ní kọ́wọ́ pé má sọ ọ̀rọ̀ yóò bá nǹkan jẹ́ ọ̀rọ̀ yóò lè tún nǹkan ṣe ọ̀rọ̀ yóò. tí mantis náà bá ti ṣiyè méjì lórí ẹ̀ má wulẹ̀ sọ ọ́ mọ́. fàyínní hínà àkálítù mìíràn ṣàjàrọ́tì. ó ní kọ́ méjì sí pé mo bá gbọ́ níjọ́ tẹ́lẹ̀ mi ń bá mi sọ̀rọ̀ ni. ìdí tó wà bá kọ́ ibi. nípa èso tá a jẹ èmi àtìyàwó mi ẹbí mi sọ fún mi pé mo jẹ. Fàlámù àríjẹ́ rìn. Abẹ́mi ni wọ́n padà síbi tẹ́mi ń wí. Fàláhíkọ̀ ní nàdámọ̀. Nígbà tí mo wá fagídí jẹ èso náà nítọ́pẹ̀lẹ̀ náà ní gbogbo ayé rí. Wàlíkà. Ó ní mo padà kíkà àbámọ̀ gbọ́nu ni. Wàlíkà mi Gbogbo sùn. ẹni tí ọba jẹ́ sí pé tí ń bá ti bẹ lẹ́mìí rẹ tó ti dó gbogbo rẹ àfikọ́ jáde. Àṣìṣọ́ rí ọ̀pọ̀. Ọba rí bẹ́ẹ̀ lára àwọn ọmọ rẹ náà tó ṣe. Bọ́ ọba sì rí bẹ́ẹ̀ kọ́nà bọ́ ọba rí bẹ́ẹ̀ lára ìyàwó rẹ tó ṣe. Ìyàwó tiẹ̀ nìkan ní ṣe é bú gbogbo àwọn ìyókù. Orin ibú tí ọ̀dà lòun kọ́ nulẹ̀. Tẹ̀gbọ́n tàbúrò wọn jọ fẹ́ràn ara wọn. Bàbá ẹ̀gbọ́n wọn ní ẹsẹ̀ ń dùn. Ìyàwó àbúrò rẹ̀ tí ọba wa kọ ní gbogbo ìgbà ẹni tí ọ̀fẹ́ ràn ní yọ̀dà ayá ayọ́.